Ǹjẹ́ ká tó máa kíra wa fún dédé àsìkò ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ mi bóyá lórílẹ̀-èdè wa Nàìjíríà ní àbí káàkiri àgbáńlá ayé. Síkírù Àyìndé Ọpẹ́yẹmí ojú ìtèrè lórúkọ ti tèmi ọmọ màkì tí kò ní ní gbogbo ọdẹ òní. Mo tún mú nǹkan míì wá fún wa lónìí ní lórí àtúpalẹ̀ òwe Yorùbá. Ó ti ẹ̀ jẹ́ wípé kì í ṣe òwe tí wọ́n tún palẹ̀ lónìí, àmọ́ àṣà, ìṣe, ọ̀rọ̀ òwe Yorùbá náà lásán bá àwọn tún palẹ̀ fúnra wa. Àmọ́ ọ̀rọ̀ lédè torí wípé Yorùbá ó ní orúkọ tí wọ́n kó gbogbo àsìkò ìyún nínú ọjọ́ kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ ní òtí ẹ̀ mọ yàtọ̀ òru àti àjì, bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ní òmọ tá ń pè ní ìyàlẹ́ta. Wọ́n mọ láǹfààní láti wò nínú rẹ̀ fún gbogbo wa lónìí. Rí bí a bá sọ wípé àárọ̀ eléyìí tí olóyìnbó tún pè ní òwúrọ̀. Rí àárọ̀ ti bẹ̀rẹ̀ láti bí aago 6, láti bí aago 5, títí di bí aago 10 ó ní Yorùbá ń pè ní òwúrọ̀. Ibi tí Yorùbá ti kí ni pé ẹ káàárọ̀ láti bí aago 5, bí aago 6 lọ bí aago 10. Rí láti aago 10 àbí ká sọ pé láti aago 11 tó fi bí aago 12 ọwọ́ ìyálẹ̀ta ni Yorùbá ń pè èyí yìí ṣe àárọ̀ mọ́. Ọwọ́ ìyálẹ̀ta ni Yorùbá ń pè láti bí aago 11 títí wọ bí aago 12 ọwọ́ ìyálẹ̀ta ni. Rí láti aago 12 ńkọ́ àbí ká sọ pé láti aago 1 títí di aago 4 ọ̀sán gan-an. Ọ̀sán nù, ọ̀sán ni Yorùbá ń pẹ̀lú àsìkò bẹ́ẹ̀ láti aago bíi 5 àbáago 4 lọlẹ̀ títí tó fi dórí aago 7 ìrọ̀lẹ́ nù. Tí Yorùbá ń pè ní ìrọ̀lẹ́ nù. Ṣé wá rí láti aago 7 títí tó fi di bí aago 11 alẹ́ nù láti aago 7 títí di aago 11 èyí ò ní ìgbà tí ọwọ́ ń pa lọ fẹsẹ̀ ń pa lọ tó kò sí ní sú díẹ̀ tí Yorùbá ń pè ní alẹ́ nù. Ṣé wá rí láti aago 12 láti aago 12 títí wọ aago 1 òun ni Yorùbá ń pè ní òru. Kì í wá ṣe òru lásán, èyí ni wọ́n ń pè ní ọ̀gànjọ́. Torí pé láti aago 12 wọ aago 1 ẹnì pé lóru, láti aago 1 títí wọ aago 2 ọ̀gànjọ́ òru ni o, ọ̀gànjọ́ òru nìyẹn. Ṣé wá rí láti aago 2 títí di aago 4 òun ni Yorùbá ń pè ní àjì. Láti aago 2 títí di aago 4 àjì ni Yorùbá ń pè ní ìṣe òun náà. Láti aago 2 di aago 4 òun ni àjì. Ṣé wá rí tó ti bẹ̀rẹ̀ láti aago 4 wálẹ̀ àbí ká sọ pé láti aago 5 wálẹ̀ aago 4 sáago 5 títí tí ó fi fẹ́ wọ bí aago 6 àfẹ̀mọ́jú ni Yorùbá pè, àfẹ̀mọ́jú ni Yorùbá pè. Mọ̀ wá gbàgbé mo lè kọ́kọ́ sọ fún pé láti aago 6 lọ títí di aago 10 ní onígbà ní bámọ́ èyí ò lòwúrọ̀. Oníjùbà ń lọ lónìí yìí lórí ètò wa tá a pè ní àtúpalẹ̀ òwe Yorùbá. Rí lẹ́ẹ̀kan sí Síkírù Àyìndé Ọpẹ́yẹmí ojú ìtèrè lórúkọ ti tèmi ọmọ màkì tí kò rí ní ìgboro ọdẹ òun. Títí ìgbà ní ìtàkùnmọ́ láǹfààní láti bára wa pàdé yìí oníkàn ní ojú ìtèrè lórí àtúpalẹ̀ òwe Yorùbá. Eré àtàkùn náà ní padà báyìí tó dáa.